mo lero wi pe ki okunrin ati obirin ko to di wi pe won gbera won sile gege bi loko laya a ti ni ibi ton jijo sode obirin ya ti ri capacity okunrin yen bo se to wi pe ko nse mi loliya ko de nse rich man mo ro gbogbo awon obirin se ri awon ko ta nfe yi won ni lo kini kan lati owo wa nkan na ni peace of mind se ri ti okunrin ba wa gege bi balele ti obirin e ti sabiyamo fun to npese jije mimu to sanwo ilewe eje ka ki okunrin yen wipe o ku ise eje ka ni okunrin yen ai mo yo okunrin lo je wipe ko ni time fun omo ati iyawo sugbon okunrin to ba won ti ile to sanwo ilewe to npese onje te nje to ngbiyanju nkan ti o lagbara ninu ile e ma ko yan okunrin yen kere nitori fun kini opolopo okunrin wa nta ti won ri tebi won ro se ri okunrin ti o ba ri peace of mind ninu ile iru okunrin be a close ni bise a bosita a sere to ba wa ri pe alele ko n dele ko n sun loku a sese mona le mo be gbogbo awo obirin daada se ri awon ko ta nfe yi e je ka fun won lokan bale inu odun tuntun la wa ohun tuntun lo ye ka ma bire lowo olohun ko n se ijawo ko n se pe o ti mowo magile o ti mowo irule rara iwon ba ti awo obirin na ba lagbara e je ka ma fi support won adiye nlagun iye ara eni o je ka mo awon okunrin ton wa responsible won gbianju ise nla na se mo ni kinki gbogbo awon obirin ke tubo je ka ma ni suru ka ma fi won lokan bale ninu ile awon okunrin ton ba wa responsible ton weyin wo ton wo bi pe omo mi ma jeun iyawo mi ma jeun omo mi ma sanwo ilewe ekun lo okunrin beyen ile e ma ta pon le gidi fun mo ni kinki gbogbo awon obirin daada ire o.